here says, happy birthday to a very good personality in person of Mr. Opeyemi Sokeye. You are said to be a very thoughtful and hardworking person who generates positive energies wherever he goes. You are indeed a very dedicated and ambitious person who cares for people and always tries to be at his very best in every of his endeavors. Happy birthday to such a vibrant, funny, smart, and easy to love personality. Ìbà lóde tòní o, mo ṣèbà akọ́dá ayé, mo ṣèbà aṣẹ̀dá ọ̀run, ìbà Elédùmarè tó jẹ́ kí n máa rírí lọ́jọ́ tòní o. Tegga ló ní ẹ bá mi pè é bí ológun ẹrù o. Ó ní ẹ bá mi pàyángòkè Opeyemi Sokeye bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Ẹ bá mi pọ̀ lọ́jọ́ ìbí òní kó jẹ́ mi ní òhò tèmi. Opeyemi èmi ò perí rẹ síkú o. Mi ò perí rẹ sárùn, èmi ò perí rẹ ṣàìsàn rárá. Ìfẹ́ ayé rẹ Tegga ló pè mí sórí aago. Ó l'Ajeigbe òní lọ́jọ́ ìbí ìfẹ́ mi. Onínúure, ọlọ́kàn ire. Opeyemi lọkùnrin tí gbogbo obìnrin kò lọ́nà tí wọ́n bú ẹkún. Wọ́n ń pé bélé yìí òjọ́pọ̀ ẹni a sì jálè ẹni. Àgùntàṣọ́ lò ó. Mo lágùntàṣọ́ lò ṣáà ni mò ń ké sí. Eyín fúnjowó, eyín mẹ́nugún. Ọmọkùnrin arẹwà tó dúdú bíi kóró òṣì. Opeyemi Sokeye okú ọdún. Mo lóòkú ìyèdún. Àṣeyíṣemí ìsílágbára dání wáyé. Ṣíbí ilé rẹ̀ ò ní dí. Àwọlé rẹ̀ ò ní fọ́ porogodo. Bó ti wù kó pẹ́ láyé tó. Opeyemi kò sí bó ti wù kó pẹ́ láyé tó. O ò ní mọ̀ nira. Ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ láyé ò ní pa ọ́ lẹ́kún. Wàá gbó, wàá tọ́, wàá fọwọ́ pa wàá sì tún fèrègì jòbì láṣẹ Elédùmarè ọba. CEO King Fro Shotos máa rìn kó máa yan fanda. Ọdún rẹ̀ lóde tá ń bá ọdúnnú. Ọdún rẹ̀ lóde tá ń bá ọyọ ṣẹ̀ṣẹ̀. Ọjọ́ ìbí òní jàṣe mọ́ fún ọ lágbára Ọlọ́run ọba. Tegga ní iṣẹ́ rẹ̀ ò ní díṣẹ́ mọ́ ẹ lọ́wọ́. Wàá fi yá, wàá fi rà láṣẹ Elédùmarè ọba. Àyángòkè Opeyemi o. Ìfẹ́ ayé rẹ ní kí n wí fún ọ pé lọ́la ọkàn ayé rẹ ò ní kan. Ó ní lọ́la èjì ò ní jì sọ́fìn ayé. Ó ní lọ́la ẹ̀ta ayé rẹ ò ní ta. Lọ́la ẹ̀rìn Opeyemi ìwọ onírìnà sọnù. Lọ́la àrùn onírògùn àjàkálẹ̀ àrùn nínú ọdún tuntun. Àlékún owó, àlékún ọrọ̀, àlékún iyì tó pọ̀ ló ní jàbúrátà. Èrè gbogbo wá dìlé. Àyángòkè Opeyemi Sokeye eléré gbogbo dìlé bàbá tó gbé bí ọlọ́mọ gẹ́gẹ́ bí Tegga ti fi rán mi. Ó ní kí n bá òun kí ọ bí ológun ẹrú, kí n bá òun kí ọ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà o, kí n bá òun kí ọ bí wọ́n ṣe ń kí wọ́n nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Àyángòkè Opeyemi ìwọ lọmọ wọn níwò olódò ọba, ọmọ olódò ọba tí ń jẹ́ Tẹ́nígbọ́lá, ọmọ Atẹ́nígbọ̀rẹ, ìwó tẹ̀yẹ Odídẹrẹ́ pè lọ́jọ́ ọjọ́ sí tẹ́ni Odídẹrẹ́ kákò koroboto. Odídẹrẹ́ ò jẹ́ àmọ́ bí ìwó gbègbà lọ nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Ìwọ lọmọ akórógbó ṣòwò, ìwọ lọmọ akábì ìṣọ̀rọ̀ nílé tiyín. Towó tilẹ̀kẹ̀ ní ìsolójúde bàbá tó gbé bí ọlọ́mọ. Ìwọ tí ò nílẹ̀kùn, wọn ò ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́, ìwọ̀fà wẹ́wẹ́ ni wọ́n fi ń délé nínú ilé bàbá tirẹ̀. Àgbéníyàn ọmọ olóòlà tí ń ṣá kẹ́kẹ́, bébà àgbéníyàn ọmọ olóòlà tí ń kàbàjà. Atẹ́nígbọ̀lá nìyí o, Atẹ́nígbọ̀lá ní ọmọ dákódákó. Ìwọ lọmọ dábòdàbò nínú ilé bàbá tó gbé bí ọlọ́mọ. Àgbéníyàn o, mo lágbéníyàn wọn kì í gbowó là lọ́wọ́ tẹ̀yìn. Ẹni bá gbowó là lọ́wọ́ yín, ẹni bá gbowó là lọ́wọ́ yín. Bẹ̀rẹ̀gẹ̀dẹ̀ la bẹ́ẹ̀ wọn lọ́wọ́. Òrìṣà méjèèje ni tìwó, wọn kì í jẹyán, wọn kì í jẹ ẹ̀kọ́ yangan. Balẹ̀ bá tilẹ̀, ogun ni wọ́n ń tọrọ nínú ilé bàbá tó gbé bí ọlọ́mọ. Ìwọ ti ṣọdún òní náà o. Àyángòkè Opeyemi Sokeye, mo ní ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí nínú ọlá ńlá, ẹ̀mí gígùn àti fàyàbalẹ̀ lágbára Elédùmarè ọba. Ìfẹ́ ayé rẹ Tegga wá ní kí n máa wí fún ọ wípé happy birthday to you. Ó l'Àyángòkè Opeyemi ìfẹ́ ayé tèmi nìkan. Long life and prosperity. Oh.